ẹ̀yin èèyàn àwọn fúlàní agbésùmọ̀mí àwọn fúlàní ẹ̀ṣẹ̀kọ́kú tí wọ́n jí àwọn ọmọ gbé ní ìlú Ògbómọ̀ṣọ́ láìpẹ́ yìí ní bí ọjọ́ méjìlá kan sẹ́yìn wọ́n ti padà ránṣẹ́ síjọba Seyi Makinde o wọ́n ti kàn síjọba Seyi Makinde wọ́n ti sọ ohun tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ ìjọba Seyi Makinde kódà iye owó tí wọ́n fẹ́ gbà wọ́n ti sọ fún ìjọba àti àwọn ìlànà tó rọ̀ mọ́ àti tú àwọn ọmọdé yìí sílẹ̀ àti àwọn tíṣà tí wọ́n kó. Mo fẹ́ kẹ́ ẹ wá lọ gbóhùn inú mi ọ̀rọ̀ lẹ́nu ọ̀gá mi Awíkoko bẹ́ẹ̀ ni wọ́n mú update wá lórí ọ̀rọ̀ náà bẹ́ẹ̀ tí mo fẹ́ kẹ́ ẹ wá lọ gbọ́. Ẹ má jẹ́ n gbà yín lákòókò, ẹ wá lọ gbọ́ ohun tí Awíkoko sọ nínú fọ́nrán yìí. Suspected gunmen who abducted 39 students and 7 teachers in Ahoro, a Ile community, Orire local government area of Oyo State, are now said to be in touch with the state government for a ransom of an undisclosed amount. Wọ́n wà in contact with government. Ta ni wọ́n rán? Ta ló lọ? Ta ni wọ́n gbẹ̀rọ̀ ìbánisọ̀rọ̀ ẹ̀? Ta ni wọ́n pè? Lo and behold, tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ onísùnmọ̀mí, everybody ní máa ń wà humble, including government. Tó fi dáwọn ìlú tó lámì tó lápá káàkiri àgbáyé, àwọn ìlú tó lóko gan, àwọn ìlú tó ní nǹkan ìjà ogun, àwọn ìlú tó lágbára gan. Tó bá ti jẹ mọ́ tó ní sùnmọ̀mí tí wọ́n dẹ̀ ti kó èèyàn sábẹ́ láti fi ṣe ààbò ara wọn ọgbọgbọ́n. Àwọn náà lo ọgbọ́n àti sùúrù pẹ̀lú wọn. Wọ́n ní lágídí, gbogbo tó bá ń sọ fún ìjọba ní gọ́ọ̀mẹ̀ntì ó máa ṣe. Ìjọba lè máa ní ọgbọ́n àrékèrèkè láti padà rí wọn mú o tàbí láti fi mú wọn dánrin òfin o, but still wọ́n kọ́kọ́ gbọ́ràn sí wọn lẹ́nu náà. The incident has left teacher Michael Oyedokun reportedly bíbẹ́ lórí. The continued delay in the release of the victims, ìròyìn gathered, has led their families to mount prayer on the federal and state governors. Yes, ìbànújẹ́ nìkan ò túlù lóòótọ́, ṣùgbọ́n àwọn kan ló bí àwọn ọmọ yẹn, àwọn kan ní ìyàwó tàbí ọkọ àwọn tí wọ́n kó lọ. So àwọn eléyìí ò ní fìjọba lọ́rùn lẹ̀ torí pé ojúṣe ìjọba ni láti dáàbò bo ẹ̀mí àti dúkìá. Ńgbà tí Seyi Makinde ó du gọ́vnọ̀ kò sọ wípé wọ́n máa jí ọmọ gbé níwájú òun, wọ́n máa fi yàjà láìṣẹ̀ níwájú òun, wọ́n máa bẹ́ àwọn èèyàn lórí níwájú òun. N tó sọ ni wípé òun ó dáàbò bo ẹ̀mí àti dúkìá wọn. N tó sọ ni pé òun ó pèsè nǹkan amáyédẹrùn fún wọn. Nǹkan amáyédẹrùn tí mẹ̀kúnnù ń fẹ́ àkọ́kọ́ òun náà ni báwo la ṣe fẹ́ sun àsùn díjú méjèèjì. I expect governor láti fún wa lóúnjẹ, I expect president láti fún wa lóúnjẹ, I expect governor, I expect senator láti raṣọ fún wa. Ṣùgbọ́n ẹ jẹ́ káwa náà ó gbégbé ayé ìdẹ̀rùn, ìgbé ayé ìdẹ̀ra, ká fi ara balẹ̀, ká sun oorun àsùngbádùn nínú ilé wa. N ta fẹ́ nìyẹn, ká rìn lọ́nà tó dáa bó bá wù yín, bí ó bá sì wù yín ọ̀nà jákujáku tá rìn akú ti rìn láti gba wọn ti bí wa, ẹsẹ̀ wọ ọ̀kan àdẹ̀kú. So a sì padà mọ́ manage ẹ̀, ṣùgbọ́n ààbò ẹ̀mí àti dúkìá yẹn ṣe pàtàkì pọ̀. So now on federal and state government, just as the Seyi Makinde administration has vowed to deploy resources to get the victims returned alive. Ntí gómìnà Seyi Makinde sọ ni wípé gbogbo resources tó bá yẹ káwọn ó lò làwọn ó lò. So resources táwọn oníjàǹdùkú ìṣetán láti gbà òun náà ni wọ́n fún wọn. Kò dẹ̀ sí resources náà gbà náà ju owó lọ. Láwọn ibì kan wọn ó tún béèrè oríṣiríṣi nǹkan mọ́ o. Wọ́n ń béèrè àpò ráìsì tí rere, wọ́n tún béèrè iye ọ̀kadà kan, wọ́n lè pé ẹ ra mọ́sìnì ọ̀kadà bàjáàjì 10 tàbí bàjáàjì 20, àpò ráìsì 20, nǹkan oríṣiríṣi. Ẹ fi mọ́tò gbé wá, wọ́n á ní kẹ́ ẹ páàkì mọ́tò lẹ̀ kẹ́ fi kọ́kọ́rọ́ sẹ́nu ẹ̀ kẹ́ ẹ máa lọ. Tẹ́ bá fẹ́ ra àwọn èèyàn yín gbà lálàáfíà, tó bá jẹ́ ìjọba yóò lọ, kódà kó má jẹ́ ìjọba gan ẹ lọ. So this came as the board of trustees, BOT of the Factional People's Democratic Party, PDP, led by Senator Adolphus Wabara, and members of the party's interim national working committee, led by Kabiru Turaki, yesterday called for a comprehensive overhaul of Nigeria's security architecture following recent bandit attacks in Orire local government area of Oyo State. Similarly, Yoruba Nation activist Chief Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, yesterday disclosed that he is awaiting approval from the federal government to formally commence operations
on its security outfit, Iru Ekun Security Network, as part of efforts to flush out criminal elements from forests across the southwest. Lórí tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, mo gbọ́ táwọn èèyàn kan sọ wípé ṣé ìjọba máa fọwọ́ sí i, mo ní ìjọba ò tó bẹ́ẹ̀ kan máa fọwọ́ sí i. Àfi tó bá jẹ́ pé ìjọba mọ̀ọ́mọ̀ fi wá pawó lókù ni wọn ò fi ní allow anybody tó bá ṣe tán láti lend helping hand láti ran àwọn èèyàn lọ́wọ́ ńgbà tíjọba mọ̀ pé òun ní wà ń bẹ̀ 24/7, so anybody tó bá ti náwó ràn lọ́wọ́ sí wa níjọba gbọ́dọ̀ accept. So kidnappers demand ransom. Multiple sources told newsmen that the kidnappers have demanded ransom for the release of their victims. The sources disclosed that indirect negotiations are ongoing, adding that the amount demanded by the abductors was being kept as a top secret. It was further gathered that security agencies have deployed a police helicopter to be on standby in what a source described as, and I quote, an area of interest, just as military jets are said to be making daily sorties over the forest. All right. Tí military jet bá ń fò káàkiri inú igbó ńbẹ̀, tí helicopter tàwọn ọlọ́pàá náà ń fò káàkiri inú igbó ńbẹ̀, èmi rò wípé gbogbo àwọn nǹkan yìí ìhàlẹ̀ lásán ni ayakọ̀pẹ́ tó ní bọ́kọ́ ń bá ti gorí ọ̀pẹ tán bí orí ọ́fíìsì ànímọ́ ń rí. Kennedy ò ní wípé gbogbo ń tà ń gbé helicopter káàkiri, gbé jet káàkiri bí ìgbà tá kàn fi ń halẹ̀ dánú ara wa dùn lásán ni. Drone lásán lè ṣe àwọn nǹkan yìí. Tó bá jáwọn Amẹ́ríkà ni, tó bá jáwọn ìlú tó rí wọn pé ni, drone lásán ni wọ́n lò láti detect ibi tí wọ́n wà. Wọ́n ó ti rí wọn, wọ́n ó ti record ẹnu pẹ̀lú drone wọn. Àwọn wọn kì í ṣe ẹ̀dẹ́ ṣe drone ilé tá à ń gbé lọ pátí tí ọmọ ọkùnrin táwọn tó ń wà níbí òfin mọ̀ pé drone kan bẹ lókè, ìbọn wọn ò fi jẹ́lé yìí bọ̀ o. Àláwọn tó máa ń wà níbi 20,000 feet, 10,000 feet, 15,000 feet táwọn òyìnbó ń lò láti detect anybody anywhere. Alówó láti rà, individual gan lówó láti rà, aláwọn olówó tó lè rà fáwọn security agent wa. Apart from that, government kò sí government tí ò lè afford ẹ̀. Àgàn fi àjẹrà wa Nàìjíríà ni, Ọlọ́run ràn yín lọ́wọ́. All right. We were made to understand that efforts to secure the release of kidnapped victims are being coordinated by the Oyo State government, police, military, and Department of State Service, DSS. Asked whether the kidnappers have mentioned a specific figure, the source said, and I quote, "The latest on kidnappers is that they have made a demand, but the amount is still being kept under wraps. Indirect negotiations are ongoing." That is, èèyàn látọ̀dọ̀ ìjọba ló ń sọ̀rọ̀ yẹn. Wọ́n mọ̀ wípé ìdúnàdúrà ó ti ń wáyé láàrin ìjọba àtàwọn tó jẹ́ àwọn èèyàn yìí kó. Ṣùgbọ́n iye tí wọ́n béèrè kò ṣeé sọ síta nù. Bọ́ bá ti pọ̀ kò ṣeé sọ ọ́ta nù. Tàbí kó jẹ́ pàdé ohun àwọn tí wọ́n jẹ́ àwọn èèyàn yìí kó ni pé ọ̀dà iye tá a fẹ́ gbà ẹ má sọ síta. Jìbìtì dẹ̀ tó lè wá ń bẹ̀. Èèyàn pé gbogbo nǹkan ti di bísínẹ́sì, àwọn tí ń bẹ ń pò ìjọba náà fẹ́ jẹ́ ń bẹ̀. Iye tán bá gbà àwọn náà ó fi kún pé iye báyìí la fún wọn o, iye báyìí náà gbà o. So tó bá ti jẹ́ bẹ́ẹ̀ yẹn wá ní káwọn mọ́ disclose iye ẹ̀. Ọ̀tún ọmọ iye tó gbà, òsì ọmọ iye tó fún ọ̀tún. Àwa tá a wá ń ta làwọ́ wà ní òkùnkùn. Àwa ní mọ iye tán gbà á máa guess. Ó máa tó iye báyìí, ó máa tó iye báyìí, kò ní tó iye báyìí. Níbi tá a bá lé ayé ara wa dé Nàìjíríà nìyẹn. Ṣùgbọ́n ṣá ìdúnàdúrà ti ń lọ lábẹ́lẹ̀, eléyìí ó sì fi wá lọ́kàn balẹ̀ díẹ̀. Because àyàngbé ajá dùn káyọ̀ tó gbẹ síbi òní pààyàn kú. Àti pàápàá àwọn ndífà wọ́n sùn yẹ̀rẹ̀ àwọ̀ òtúfà kò sí tí bàgbà lẹ́rù bí fátì ò lé tutù. Wọ́n bá tiẹ̀ sọ wọ́n bá gbọ́ pọ̀nlẹ̀ janlẹ̀ tán pé tó kí ló kọ rẹ iwájú ọpọ́ ọgbọ́ ẹ̀yìn ọpọ́ ọgbọ́ olùmọ̀ọ́tọ̀ ọlọ́pẹ̀rẹ̀ ló ṣe àárín ọpọ́ ìta ọ̀run ìwì ntífà sọ̀rẹ́ o ọkàn èèyàn balẹ̀ ntẹ́sì béèrè náà ni pé kí lè tutù kí lọ́nà àbáyọ. Ṣùgbọ́n bí ọba ti ṣe tutù tí ọ̀sán náà àbáyọ ẹ̀rù ọmọ bá yàn. Nígbà táwọn èèyàn wọ̀nyí dákẹ́ láti ẹjọ́ ìtàn dẹ̀ káwọn ọmọ ọlọ́mọ sábẹ́ ẹ̀rù ń bà wá tá a wà níta, ẹ̀rù ń bà àwọn òbí ọmọ torí wọn mọ nǹkan tó lè ṣẹlẹ̀ sáwọn ọmọ, ẹ̀rù ń bà gọ́ọ̀mẹ̀ntì gan, mi ò rò pé àwọn náà lè ṣàtúnara. All right. Another source disclosed, and I quote, "Families of the victim
continue to mount pressure on the Oyo State government to meet the kidnappers' demand. Bẹ́ẹ̀ ni àwọn family wọn máa sọ fún wọn pé èlò náà fẹ́ gbà tẹ́lẹ̀ fún wọn, ẹ bá wa fún wọn, kéyeye ẹ fún wọn kán fún àwọn ọmọ wálẹ̀ lálàáfíà. Now my own suggestion is this: iyekíye táwọn èèyàn bá fẹ́ gbà náà la máa fún wọn o, tàbí ká negotiate. Tí ẹ wá lè negotiate pẹ̀lú government, wọn ní dínwó kù pẹ̀lú government. Tó bá jẹ́ individual tẹ́ ń sáré káàkiri sáré sọ́tún sáré sósì, wọ́n lè wò pé iye tágbára wọn pín sí nìyẹn ni wọ́n wá jáde yẹn. But government iye tán bá fẹ́ gbà lọ government náà máa wá. Now bí government bá ti fún wọn lówó eléyìí, gbogbo ìró ẹkùn security network, gbogbo àwọn security network tó kù tán pẹ́ndì tí wọ́n ti fọwọ́ sí, kí government ó buwọ́ lù ú. Ńgbà tá lọ gbé ọdẹ àìmú èèyàn dání, àìsọ fún ìjọba pa ń lọ gbé ọdẹ. Ńgbà tá bá sì lọ gbé ọdẹ ilé náà wípé tó mọ́fòkò mi sọ̀nà máa fẹ́ wá gbó dákun fún a ní sọ fún gọ́ọ̀mẹ̀ntì mọ́. To the best of my understanding, ìyẹn wà fún kí irú ẹ̀ ọmọ ṣẹlẹ̀ mọ́. Kélé tó ti ṣẹlẹ̀ yìí ká jẹ́ kí akin lọ kákin bọ̀ ó sì padà, kò jù bẹ́ẹ̀ lọ. Your state government, I quote, okay, giving details on efforts by the state government and security agencies, the source said, and I quote, police helicopter is on standby. Military jets fly sorties over the forest daily. All right? Oyo State government, police, military, DSS are coordinating efforts to secure the release of the kidnapped victims. Another source, however, assured that and I quote, state government will not spare resources just to get the victims back. Human lives are more important than money and ego. So ìjọba ti succumb to prayer. Wọ́n ti mọ̀ pé àwọn negotiate ni, à ń da ní lùgbó, à ń dààmú káàkiri, à ń lo surveillance kìíní kankan, wọ́n ti gbé léyìn tí ẹgbẹ́ kan. Orílẹ̀-èdè ta ti bára wa nìyẹn, kò sí tactics ta fi lè gba àwọn ọmọ yẹn lọ́wọ́ wọn. That is 100% truth. Ńgbà táwọn Gaza kó ọmọ Israel tán kó wọn sábẹ́, Israel lo agídí pẹ̀lú wọn. Wọ́n strike but later wọ́n padà negotiate. Ẹ kó àwọn èèyàn wa bí, àwa náà ká àwọn èèyàn yín. Ẹ fílẹ̀ nú àwọn èèyàn wa, á fílẹ̀ nú àwọn èèyàn yín. Ẹ yọ̀ǹda àwọn tó kù nú àwọn èèyàn wa, àwa náà yọ̀ǹda tọ̀dọ̀ yín. Lo and behold, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà orí kankan mú nú àwọn kidnapper o. Nú àwọn jàǹdùkú tí ń terrorize wa, wọ́n rí kankan mú tán fi lè negotiate pẹ̀lú àwọn tó kó a lọ́mọ. Ọwọ́ kan ló fọ́ọ̀lù sí, àwọn náà wọ́n kó a lọ́mọ. Wọn ò ní jìyà, àwọn náà látún sanwó fún. Lo and behold, kò sẹ́ni tẹ́ sanwó fún bẹ̀ tẹ́ tún rí wọn mú o. Because wọ́n wà very very intelligent. Do you know wọ́n lè sacrifice ẹnìkan kó wá gbowó lọ́wọ́ yín láti wo nǹkan tẹ́ fẹ́ ṣiṣẹ́ nìyẹn. Òun tọ̀ wọ́n gbowó, ẹnìkan kan ò gbọ́dọ̀ tẹ̀lé, mọ́tò kan kan ò gbọ́dọ̀ move, ọ̀kadà kan kan ò gbọ́dọ̀ move, ẹnìkan kan ò gbọ́dọ̀ move títí tí yóò fi lọ. Wọ́n á fún yín ní specific minute pé after 30 minutes ilẹ̀ tó lè kú òǹbí tẹ́ wà, kò dẹ̀ sẹ́ni tí yóò mìíràn. So tí nǹkan bá ṣe ẹ́ nìyẹn, ẹ gbàgbé gbogbo àwọn tó wà ní custody wọn, wọ́n fi jàǹbá ṣe gbogbo wọn lójú ẹsẹ̀, wọ́n dẹ̀ kú òǹbẹ̀. So ìyẹn ni pé ọgbọ́n ju agbára lọ, ọgbọ́n la fi pẹ́ mọ́ o. All right, wọ́n ti wò ó pé gọ́ọ̀mẹ̀ntì ti gbà pé ọ̀dà ẹ̀mí àwọn èèyàn ó ju owó lọ. Òjò ni máa ń jẹ́ kí ìjọba ó ṣe bẹ́ẹ̀. Ìjọba tí ò lágbára ni máa ń ṣe bẹ́ẹ̀. Ìjọba tí ò ní alternative ni máa ń ṣe bẹ́ẹ̀. Yes. Now, èèlò ni wọ́n fẹ́ gbà? Are we going to give them in cash? Who will take it there? Àmọ́wọ́ ti gbọ́dọ̀ àwọn nǹkan tí ó ṣẹlẹ̀. Sọ́lọ́pàá ni ó gbé lọ, sí sọ́jà ni ó gbé lọ, sáràlú ni ó gbé lọ, sí lára àwọn òbí àwọn ọmọ yìí ni ó gbé lọ, sí èèyàn nílé ìjọba ni ó gbé lọ. A ti wọ̀rọ̀ ẹ̀bí ẹkún àpọ̀kọjẹ kọ́lọ̀ oṣù alẹ̀. So, family of bàbá tí wọ́n bẹ́ lórí teacher demands body for burial. Àwọn ẹbí bàbá tí wọ́n teacher tán bẹ́ lórí, wọ́n ń béèrè òkú wọn pé káwọn ti ẹ̀rí sin. Gbogbo èèyàn ni ọmọ wọn ń kú, ó yájọ ọmọ wọn nù lọ, ọmọ wọn dẹ̀ ti kú, wọn ti rí níbo wọ́n gbé sí láti ẹjọ́ yìí. Sáwọn onísùnmọ̀mí yóò tí ì rí mọ́lẹ̀ níbì kan kọ́ máa dóorùn pa wọ́n. Ṣé wọ́n ó gbé òkú ẹ̀ lẹ̀? Báwo lòkú ẹ̀ ṣe fẹ́ rí gan? Ṣé yóò ṣe gbé mọ́? Látọjọ́ wo sọ́jọ́ wo tí wọ́n ti pa ẹni ẹlẹ́ni? Ṣé dẹ̀ mọ̀ páwọn èèyàn bá a ṣe dùn mọ́ la ṣe rí, bá a ṣe dá la ṣe wà yìí. Bí èèyàn bá kú lójúmọ́ kó tó wákàtí mélòó kan yóò ti máa fẹ́, that is yóò ti máa rùn. Ọlọ́run ṣàánú wa o. Also,
The family of the Gbe Ile tí wọ́n pa tán bẹ́ lórí late Mr. Oyedokun Olugbade yesterday demanded the recovery of their son's remains for proper burial. The family, in a letter to President Bola Tinubu through their lawyer, Deji Adeyanju, said, and I quote, "We write to formally bring to the attention of President Bola Tinubu the tragic kidnapping, brutal murder, and beheading of the late Mr. Oyedokun Olugbade, one of the abducted teachers of Community High School, Ahuru Eshele, in Orire local government area of Oyo State, by suspected terror on May 15, 2026. Despite widespread national outrage regarding the death of the late Mr. Olugbade, his remains are yet to be seen or recovered. In this circumstance, we respectfully appeal to your urgent intervention to direct the relevant security and intelligence agencies towards locating and recovering his body so that his family may be afforded the solemn opportunity to conduct a dignified burial and rescue other victims still in captivity. Following recent bandit attacks in Orire Council area, Senator Wabara and members of the PDP Interim National Working Committee, led by Mr. Turaki yesterday, called for a comprehensive overhaul of Nigeria's security architecture. The delegation met behind closed doors with Governor Makinde at the governor's office in Ibadan, where they discussed the security situation in state and expressed concern over the incident. Speaking to journalists after the meeting, Turaki said the visit was to commiserate with the state government and people of Oyo State over the recent attacks. We are tired of commiserate, condolence visit, condolence prayer, condolence clinic, condolence message, condolence letter. We are tired of all that. We need good security of lives and properties. All right, he said, and I quote, "The leadership of PDP, including members of National Working Committee, ṣé PDP nìkan ni wọ́n pìtì àwọn èèyàn? Àbí torí pé PDP ni Seyi Makinde wà tàbí ló wà tẹ́lẹ̀ ló fi jẹ́ pé PDP nìkan ló wá kí tàbí ló ránṣẹ́ ìbánikẹ́dùn wá? Irú orílẹ̀-èdè wo là ń gbé? Sẹ́nitọ̀ mélòó ló ti ránṣẹ́ ìbánikẹ́dùn? Sẹ́nitọ̀ mélòó ló ti pay solidarity visit? Sẹ́nitọ̀ mélòó ló ti sọ wípé ọ̀dà o bó ṣe yẹ ká ṣe bó ṣe yẹ ká ṣe bó ṣe yẹ ká ṣe lélẹ́yìí, ìgbésẹ̀ tó yẹ ká gbé fáwọn òbí àwọn ọmọ yìí, ìgbésẹ̀ tó yẹ ká gbé fáwọn ọmọ yìí tán bá dé pẹ̀lú trauma, kí ni tá a kọ́kọ́ ṣe fún wọn? Ṣé wọ́n gbalé wọn lọ ni? Ṣé wọ́n máa lè kó pẹ̀lú life tán bá gbalé òbí wọn lọ? Immediately tán ń bọ̀, ó yẹ kí gbogbo ètò yẹn ó ti wà lọ́dọ̀ government. At least abára àwọn ọmọ yẹn gbà padà tójú wọn ti rí, ká kọ́kọ́ jẹ́ kọ́pọ̀ lọ́wọ́ sílẹ̀ kán lè bá láǹfààní àti gbélé ayé ìdẹ̀ra. All right, he said, and I quote, all right, okay, came to commiserate with the government and people of Oyo State over the unfortunate incident that recently occurred in Orire local government and some parts of Ibadan. We believe the issue of security is fundamental and must be taken very seriously. We are aware of the efforts the governor has consistently made to ensure the safety of the people of Oyo State and to protect lives and property across the state. Seeing incidents like this happen, despite the enormous resources the government has committed to security, is deeply concerned, especially as election period approaches. Àwọn wèrè wọ́n tún ti ń padà sọ̀rọ̀ election náà, orí yín ti fọ́ dànù, orí yín ti wó, orí yín ti kánú, orí yín ti rún. Ẹ tún padà sọ̀rọ̀, that means solidarity visit yín láti dọ́gbọ́n tó campaign náà ni pé ìdìbò ń bọ̀ wẹ́ mọ́ gbàgbé wa, ọ̀sẹ̀ rí pàwọ́ lásò concern nísìn àwọn aláwá kí nísìn wẹ́ mọ́ gbàgbé àtọ́rọ̀ bá dọ̀rọ̀ òbò náà orí yín ti kó. He also urged the federal government to urgently reform the country security structure, describing the current arrangement as ineffective. Kò sí structure kankan, kò sí restructuring kankan nínú ọ̀rọ̀ security architecture orílẹ̀-èdè Nàìjíríà. Ìyà wa gangan la gbèjà ara wa, àwa gangan la máa gbèjà ara wa. Ẹ jẹ́ kí àwọn security tìjọba ọmọ ṣe tiwọn, káwa náà ní security tiwa fúnra lára wa la fi lè gbára wa lẹ̀ o. Our message to the federal government is that Nigerian security architecture urgently needs to be overhauled. This has become long overdue. Tẹ́ bá fẹ́ overhaul security network,
àbí security architecture, ṣé gbogbo àwọn ọlọ́pàá lẹ́ dálẹ̀ at the same time ẹ wá recruit àwọn míì, gbogbo àwọn sọ́jà lẹ́ máa dálẹ̀ at the same time ẹ recruit àwọn míì, gbogbo àwọn navy air force lẹ́ dálẹ̀, gbogbo àwọn civil defence lẹ́ máa dálẹ̀ ẹ gbà àwọn míì, àbí kí ni tẹ́ ń sọ? A ti pààrọ̀ inspector general police láìmọye ìgbà, army chief láìmọye ìgbà, security kìnìkan láìmọye ìgbà, kí ni ìyàtọ̀ nù gbogbo wọn? Ìyàtọ̀ sínú ọmọ bá ń tálẹ̀, ìkan jẹ́rù ìkejì ń jẹ yẹpẹ̀, ikú ògbé kan ní wéégún ilé labala, kálukú kan wá wọ́n ń jẹun wọ́n ń lọ, kálukú kan wá wọ́n ń gbowó wọ́n ń lọ náà ni, kí ni ìyàtọ̀? It is contradictory for a governor to be referred to as a chief security officer of a state while having no direct control over the security agencies operating within that state. No, security àbí kí lorúkọ ẹ̀, chief security officer táwọn governor ń jẹ́ láti gba security vote lásán náà ni, kò sí lè tó security kì náà ń bójútó, security vote tán dẹ̀ ń gbà wọ́n ń dá sápò ní kí náà fi ń ṣe, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́. You cannot imagine a situation where a governor convenes a security council meeting, decisions are taken, and yet the commissioner of police or military commanders must still seek clearance from Abuja before acting. By the time approvals are obtained, significant damage may already have been done. That is 100% truth. And that is the reason why we need local security architecture. Ngbà tó jẹ́ wípé tẹ́lẹ̀ tó jẹ́ tìjọba tó jẹ́ ti federal government wọ́n ṣẹ̀ṣẹ̀ gbàṣẹ látòkè wá ni. Kéèyàn dẹ̀ tó gbàṣẹ látòkè wá ní tí ó bàjẹ́ ó ti bàjẹ́, ní tí àwọn private companies tó fi dáa ju government parastatal lọ nìyẹn. Because private school tí nǹkan bá yẹ kí wọ́n tó ṣe tí páànù ilé kan bá ṣí, ẹni tó ní ilé ìwé ó ti ra páànù mi yóò ti fi ṣẹ̀. Tó bá jẹ́ tìjọba àpapọ̀ ni, I mean public school tí páànù kan bá ṣí, principal kọ lẹ́tà bóyá sí LI ó kọ lẹ́tà sóṣogbo, Òṣogbo ó kọ lẹ́tà sàbújá, lẹ́tà ó rìnrìn ó dédé wájú ẹlòmíì kọ́ mọ́ òpin ẹ̀ títí dìgbà tán bá tó àwọn ọmọ iléèwé ọmọ sùn lábẹ́ òjò ń bẹ̀. So gbogbo àwọn nǹkan yẹn ló yé wa. On his part, Yoruba Nation activist Sunday Igboho promised to comply with the executive order recently issued by Governor Makinde, which regulates the activities of private security organizations operating within the state. Yes, of course. Ó máa comply, Igboho comply. Yóò dẹ̀ control irú ẹ̀kọ́ security network. Bí ìjọba bá ṣe fẹ́ kí wọ́n ṣe operate náà ṣe máa operate. So ìyàtọ̀ tí wọ́n ní wípé àwọn ready láti wọnú igbó, àwọn ọlọ́pàá àti yín ready láti wọ inú igbó. Igboho in a statement said, and I quote, "We have submitted all the required documents for our registered security firm, Iruekun Security Network, and are only waiting for the federal government approval, which will be granted soon." Of course, dandan ti dì mélèyìn o, dandan ti rọ̀ mọ́. Ìjọba ò fọwọ́ sí, bí ìjọba bá fọwọ́ sí, ìgbésẹ̀ ó bẹ̀rẹ̀. Oríṣiríṣi àwọn èèyàn náà ni wọ́n ń pè wọ́n pé Iruekun yẹn báwo la ṣe máa darapọ̀, báwo la ṣe máa jọ, ẹni sùúrù ẹ̀ farabalẹ̀. Ẹ̀pẹ̀ pín ẹ̀mẹ̀lẹ́ ń bẹ̀, gẹ̀ẹ́tẹ̀, jẹ́ ká sì káwọ́ gbéra ná láìpẹ́ láì jìnnà bá a ṣe ń fẹ́ kó rí ẹ̀zálì bẹ́ẹ̀ náà ló ṣe máa rí. Ilẹ̀ Yorùbá máa wà lómìnira atójàra wá gbè láì níràn lọ́wọ́ ìjọba nú. Igboho tẹ̀síwájú, we absolutely need to collaborate with the police, Department of State Service, DSS, Nigeria Army, Nigeria Security and Civil Defence Corps, NSCDC, and other relevant stakeholders in the security sector to flush our terrorists, kidnappers, bandits, and other hoodlums who are threatening the peace and safety of our people, most especially in rural communities. Now, oríṣiríṣi àwọn èèyàn ló ń sọ̀rọ̀ pé tí wọ́n bá ń approve àwọn security network bẹ́ẹ̀, ìbọn máa di tọ́rọ́ fọ́n kálé ọ̀dẹ̀ ní ọ̀. Àwọn ajínigbé yìí ó mọ negotiation tán ń ṣe pẹ̀lú wọn ní Borno ní Zamfara ní. Negotiation tán ń ṣe pẹ̀lú wọn ni pé if you can never do without gun, government gangan ní ràbọ̀n fún wọn. Òpàṣírí pọ̀ tá ń padà bọ̀ wá tú. Ẹ máa gbọ́ wìnrìnwìnrìn lọ́jọ́ yẹn. Wìnrìnwìnrìn lẹ́nu àkàndá àwí kòǹkò. So kò lè di tọ́rọ́ fún kálé, control máa wà, moderation dẹ̀ máa wà. Ẹ fọkàn yín balẹ̀. Gbogbo àwọn ilé tekete onímọ̀kímọ̀ onírìkísí onítẹ̀m̀bẹ̀lẹ̀kùn gbogbo ẹ̀yàn ọlọ́tẹ̀ rọ́wọ́ mú lọ́tẹ̀ yìí. Okay, besides, I want to state that we are also ready to comply with a new executive order
issued by Governor Seyi Makinde to regulate activities of private security concern. Group worried over insecurity in Ondo. Bákan náà ló ṣe ṣẹlẹ̀ l'Ondo náà. Meanwhile, the Ondo Redemption Front, ORF, has faulted the administration of Lucky Aiyedatiwa, accusing the state government of poor governance, insecurity, infrastructural decay, and lack of clear developmental direction. That is their own wahala l'Ondo State. Ilẹ̀ wa náà ni o, ẹja sọ̀rọ̀ rẹ̀. The chairman of the group, Ayodeji Ologun, and co-chairman Mogbojuri Kayode, in a statement, said it was compelled to speak out over what it described as the continued neglect of critical sectors and the worsening welfare of residents across Ondo State. The group said its interventions were not politically motivated, but driven by a commitment to actual accountability and public interest. According to ORF, despite repeated calls by residents for purposeful leadership, the Aiyedatiwa administration had failed to address major concerns relating to insecurity, healthcare, education, infrastructure, welfare, and transparency. Then kí Aiyedatiwa wá ń ṣe lórí ipò òbí tó wà? Kí ni wá ń ṣe tí ò bá gbọ́ gbogbo eléyìí? Meanwhile, gbogbo nǹkan táwọn eléyìí sọ kọ́ lèmi gbàgbọ́. Ó ti fẹ́ máa lọ́wọ́ kò òṣèlú nú. Tó bá dẹ̀ ti lọ́wọ́ kò òṣèlú nú, me no have interest. But still, òun là ń bọ́ fàfà ìdígi làbà. Ìjà gbọ́ nǹkan tí wọ́n sọ. Possibly wọ́n lè ní point. Possibly wọ́n lè rí kan tó máa sọ. Ṣé mọ̀ pé kò sẹ́ni tí mọ̀ lú bí onílùú, kò sẹ́ni tí mọ̀ lé tú bí onílé. Ẹ̀já bá wọn tú délẹ̀. The group alleged that governance in the state had become stagnant, claiming there were no major projects reflecting serious developmental ambition or strategic planning. It further accused Governor Aiyedatiwa of prioritizing politics and image management above governance, saying the administration was characterized by, and I quote, motion without movement and activities without impact. On security, the group expressed concern over increasing cases of kidnapping, violent attacks, and criminal activities in several communities, especially in rural areas. Ó ṣẹlẹ̀ láì mọ iye ìgbà nínú ọdún tá a wà ní ìpínlẹ̀ Ondo. Ìpínlẹ̀ Ondo náà ti pa kábíyèsí síwájú palace nílùú tí bàbá wa ti jọba. Okay, bákan náà ni wọ́n lọ já àwọn èèyàn gbé dá wàhálà lẹ̀ nílùú tí bàbá Olúfàlàyé ti jọba. It said, and I quote, many farmers could no longer safely access their farmlands, warning that the situation could worsen food shortages and economic hardship in the state. The silence of and slow response of the government to these growing threats further reinforced the perception of a leadership disconnected from the realities confronting the people. This ORF called for urgent action to tackle insecurity, feasible infrastructural projects across 3 senatorial districts, improve healthcare facilities, better welfare of education workers, and greater transparency in public spending. The group also urged Governor Aiyedatiwa to place governance above politics and demonstrate the leadership expected of his office. The people of Ondo State deserve leadership that inspires confidence, protects lives, develop infrastructure, strengthening institutions, and prioritizes the welfare of the people above political survival. So gbogbo ẹ̀yin ọmọ káàrọ̀ òjìrè ọ̀rọ̀ rẹ̀ o eléyìí tó jẹ́ pàtàkì ńbẹ̀ tó ṣàgbé mi wá òun náà ni ti ọ̀rọ̀ Èṣìẹ̀lẹ̀ níbi tí wọ́n ti kó àwọn ọmọ ọlọ́mọ lọ ọmọ ọdún méjì ń bẹ́ẹ̀ o ṣé ẹ gbàgbé ọmọ ọdún mẹ́rin wà ń bẹ̀ ọmọ ọdún mẹ́fà mẹ́jọ méjìlá ilé tó dàgbà jù bẹ́ẹ̀ náà ni ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dógún tàbí ọmọ ọdún mẹ́rìndínlógún olùkọ́ méje ń bẹ olùkọ́ mẹ́fà sì ṣẹ́kù ń bẹ̀ wọ́n ti pa kan kí wọ́n tó rí wọn kó lọ wọ́n pa kan wọ́n ti sin eléyìí tí wọ́n kó lọ tán bẹ́ lórí náà làwọn ẹbí ń béèrè òkú ẹ̀ pé ókè o ẹ yọ̀ǹda òkú ẹ̀ fún wa ká lọ sin. So àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀ o ìjàmbá ò ní ṣe wá o à ń rọ gómìnà Ṣèyí Mákindé àtàwọn tí ọ̀rọ̀ yìí kàn ẹ gbégbèsè pápápá gbogbo eléyìí tẹ̀ ń ṣe lábẹ́lẹ̀ yẹn ó nọ́mà kò yẹ ká mọ nǹkan tí ń lọ but at the end of the day ẹ jẹ́ kó jẹ́ pápápá because lo and behold tẹ́ bá wò mí dáadáa lánàá ẹ rí i pé ó dàbí ẹni pé ọ̀fìnkì fẹ́ ṣe mí that is number one. Bí òtútù yẹn ṣe pọ̀ tó mo wá da dúfè bora ọkàn mi wá lọ sọ́dọ̀ àwọn ọmọ yẹn ń pé ǹjẹ́ àwọn ní aṣọ tí wọ́n ti ẹ̀dà bora aṣọ kan ni wọ́n ń wọ̀ káàkiri látọjọ́ tán ti kó wọn mi rò bẹ́yìn náà rò bẹ́ẹ̀ ibi tí wọ́n kó wọn sí só ní ààbò lórí só nílé lórí ṣé tójò bá ń rọ̀ sí kò ní kàn wọ́n gbogbo ìgbà tójò bá ń rọ̀ yẹn lọ́kàn mi máa ń lọ sára wọn
mo mọ̀ pé bó ṣe máa rí lára ọ̀pọ̀lọpọ̀ nù wa náà nìyẹn gẹ́gẹ́ bí abiyamọ tá a dẹ̀ ní lọ́kàn. So Ọlọ́run ràn wá lọ́wọ́ o, Ọlọ́run wà pẹ̀lú wa o, kí gọ́ọ̀mẹ̀ntì kí wọ́n gbégbèsè as early as possible. Ọlọ́run fún wọn ṣe o. God bless you all. Kò jù bá náà lọ, pápápá ni mo fẹ́ ṣe láti deliver message fún mo rí pé mo dẹ̀ ti deliver ẹ̀. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀. Ẹ rí dájú pé subscribe sí channel mi Awikonko TV, Awikonko TV. Ẹ like, ẹ follow page mi lórí Facebook Awikonko television, Awikonko television. Ẹ má gbàgbé láti subscribe sí channel níbi tí mo ti ń ṣe Onídèmọdé game show, Onídèmọdé game show, that is Onídèmọdé TV, Onídèmọdé TV. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀ o. Lágbára Ọlọ́run, àwọn ọmọ yẹn á rí wọn láyọ̀ àti àlàáfíà. Kò sí òbí nínú àwọn ọmọ yẹn tí ó fojú sunkún ọ̀kankan nínú wọn. Gbogbo abiyamọ ni ó jèrè ọmọ. Gbogbo ẹ̀mí tó ṣẹ́gun sí ìtò ni yóò jẹ ọbẹ̀ rẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹni ẹlẹ́ni ò ní jẹṣẹ́ yín, ẹni ẹlẹ́ni ò ní kéré iṣẹ́ yín. Lágbára Ọlọ́run, gbogbo àwa abiyamọ àní rí dààmú lórí àwọn ọmọ wa o. Ọlọ́run ó dùn wá nú, Ọlọ́run rọ̀ wá lọ́kàn. Then mo kí gbogbo ẹ̀yin mùmínì àti mùmínà òdodo a kú ọdún iléyá o. A ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé àti láàyè rere. Ẹran ọdún mi ẹ bá ń gbé. Èmi á máa fi ìrẹsì sọdún iléyá ń tèmi, mi ò mind rice o, anything ló just pé Awikonko nǹkan ọdún iléyá rẹ̀ rèé o. Àjọ ń ṣe gbogbo ẹ̀ ní o. Ọ̀jẹ̀lẹ̀ òrù jẹ́lẹ̀ eégún lèmi o, èmi ọ̀ràn yẹn kankan ṣẹ́ o. A jẹ kérésì, a jẹ iléyá, bọ́n bá ń bọ̀ ògùn, àjọ jẹ wà ní, àjọ jẹ sunsun ní. Bó bá jẹ́ pé àwọn Ṣàngó náà ní nǹkan máa ń jẹ, kájọ lọ fẹnu wò. Bẹ́ẹ̀ làwa ń tiwa. Ó dàbọ̀ o, ayọ̀ látò fi pàdé o. God bless you. I love you all. Mi ní wáyé tí o. Ó dàbọ̀ o.